mo képe ọ́ Sákì. Wàá sọ fún mi dògo. Barutu binu benu na wajaru Sákì. O bari dene wadwa ba una wupi na wadanga salia ma wadu fal. Waseku mi dere ọba àjọbọ ọba gbèsè ó nana ó nana ó. Àgàn bí wẹ́rẹ́ o àfojú sì ní ìrọ́gbòlà ọba tó láàjọ àfọ̀jù. Bí mo ṣe lọ bí mo ṣe dé bàbá àgbà o iṣọ́ rẹ̀ ṣọ́ mi.